àwa ni Allah fẹ́ wa, àwa ni Allah fẹ́ o, ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Allah ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Allah ṣe wá lóore pàtàkì. Òṣùbà rere o, àwa mọ Ọlọ́run lọ́kan, àwa ò mọ Ọlọ́run mẹ́ta lọ́kan. Àwa ni Allah fẹ́ wa, àwa ni Allah fẹ́ o, ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Jésù mọ Ọlọ́run lọ́kan, Jésù ò mọ Ọlọ́run mẹ́ta lọ́kan. Àwa ni Allah fẹ́ wa, àwa ni Allah fẹ́ o, ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Mósè mọ Ọlọ́run lọ́kan, Mósè ò mọ Ọlọ́run mẹ́ta lọ́kan. Àwa ni Allah fẹ́ wa, àwa ni Allah fẹ́ o, ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Láfi ní ètò kálẹ̀jọ́ kan làwa ń ṣe Allah, kálẹ̀jọ́ kan làwa ń sọ Allah, àwa kì í tako ẹ̀sìn. Kálẹ̀jọ́ kan làwa ń sọ Allah, ká mọ Ọlọ́run lọ́kan bí Mósè ṣe sọ fún wa, ká mọ Ọlọ́run lọ́kan bí Jésù ṣe sọ fún wa, ká mọ Allah lọ́kan bí Muhammad ṣe sọ fáwa, kájúpájú ẹsẹ̀ wa sí ẹ̀sìn Ìsìlámù Allah. Ìwà ni ó kù wá kù, epo kí ìwà ni ó kù wá kù, ohunkóhun tá lè dàka fi gbẹ́sìn ìga Allah. Ọpẹ́ tó sí Ọlọ́run, àtọpẹ́ f'Olúwa tó kà wá kẹ́rù ẹ̀ tó mọ̀nà, èyí tọ́pẹ́ ọpẹ́ ni. Tó kà wá kẹ́rù ẹ̀ tó mọ̀nà, èyí tọ́pẹ́ ọpẹ́ ni. Láfi ní gbé Bíbélì rẹ̀, gbé Kùránì rẹ̀, òdodo ti dé. Sọ́kà fún pé ẹ o Ìsìlámù, ẹ̀sìn tó mọ́ tónítóní, gbé Bíbélì rẹ̀, gbé Kùránì rẹ̀, òdodo ti dé. Sọ́kà fún pé ẹ o Ìsìlámù, ẹ̀sìn ọ̀kan ṣoṣo. A'udhu billahi samil alim minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Bihi nasta'in wassalatu wassalamu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa man wala. Alhamdulillahi bi ni'matihi tatmuhu as-salihat. Alhamdulillahi alladhi lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Alhamdulillahi alladhi anzala ala abdihi al-kitaba wa lam yaj'al lahu 'iwaja. قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا وينذر الذين قالوا اتخذ الله ولدا ما لهم به من علم ولا لآبائهم كبرت كلمة تخرج من أفواههم إن يقولون إلا كذبا. أدوكم الله عليك سيد. Àtọ̀rẹ̀kẹ́ kẹ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì tí Ọlọ́run bá fi ṣe òpin àwọn ànábì, Ànábì tó ṣe wípé lẹ́yìn ànábì mi ò ní dé mọ́, Ànábì tó ṣe wípé Ọlọ́run fún ní final book and the last testament, Ànábì tí Ọlọ́run tó ráyé bí ọ̀gbẹ́ ìdí àlìkíyàmà tí ó fún ní pẹ̀ṣe. Ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kó mọ bá ànábì náà àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sàhábà rẹ̀ àti gbogbo àti àárín ní ipò ìṣẹ́ Ọlọ́run bá náà títí di ọjọ́ kan. يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. Ọjọ́ kan ọjọ́ tó ṣe wípé gbogbo ń tá a bá ní ò ní wúlò, owó wa ò ní wúlò, ọlá wa ò ní wúlò, làákàyè wa ò ní wúlò, ìmọ̀ wa ò ní wúlò, personality wa ò ní wúlò, gbogbo nǹkan tó wù ká ní láyé ìkankan ò ní wúlò ńbẹ̀. إلا من أتى الله بقلب سليم. Àyàfi ẹni tí Ọlọ́run bá fún ní ọkàn àlàáfíà. Àwọn abẹ Ọlọ́run bàbá àlékiọlá gbogbo tí ò ní jẹ́ ká rí Islam ṣe Ọlọ́run fi ṣàdánwò fún wa. Wala hawla wala quwwata illa billah.
let me seize the opportunity to announce to us about Golden Sub Nigeria Limited. Eléyìí tí ó wà ní block CLB Ondo State Industrial Park, Onyalugbole Market, Akure, Ondo State. Kí ni iṣẹ́ wọn? Wọ́n bá yàn kọ́lé epo, wọ́n bá yàn rìpíà ilé epo, wọ́n bá yàn ra pọ́ǹpù, wọ́n bá yàn gbàwé ilé epo, gbogbo tẹ́ bá fẹ́ ṣe as regards ilé epo. Golden Sub Nigeria Limited tí wọ́n wà ní block CLB Ondo State Industrial Park, Onyalugbole Market, Akure, Ondo State. Ẹ lè contact wọn pẹ̀lú àwọn nọ́mbà +23480 34399 lẹ́ẹ̀kan sí +23480 34399 bákan náà ẹ tún lè contact wọn lórí nọ́mbà mi +2348051379712 lẹ́ẹ̀kan sí +2348051379712. Tí ẹ bá sì fẹ́ mọ̀ nípa wọn dáadáa, ẹ jẹ́ kí a lọ sí orí ẹ̀rọ ayélujára tí wọ́n mọ̀ sí www.goldensub.wordpress.com. Ibẹ̀ ni a ti rí gbogbo bí wọ́n ṣe ń ṣiṣẹ́. Bákan náà a sì tún lè mail wọn ní bellosulaiman@gmail.com bellosulaiman@gmail.com. A lè mail wọn ẹ fẹ́ ṣe ilé epo, gbogbo tẹ́ bá fẹ́ ṣe nílé epo pátápátá. Wọ́n bá yàn ra táǹkì, wọ́n bá yàn rí táǹkì, wọ́n bá yàn ra pọ́ǹpù, wọ́n bá yàn rí pọ́ǹpù, wọ́n bá yàn kọ́lé epo from the beginning to the end. Kódà láti ibi ilẹ̀ tí wọ́n ti bẹ̀rẹ̀, tí èèyàn ti lè bẹ̀rẹ̀ ilé epo, wọ́n bá yàn ṣe títí tí ó fi parí. Ẹ consult Golden Sub Nigeria Limited ní tó wà ní block CLB Ondo State Industrial Park, Onyalugbole Market, Akure, Ondo State. The MD, the CEO, Alhaji Sulaiman Olalekan Bello, gbogbo wa tí ẹ bá pè wọ́n máa jẹ́ wa lóòrèkóòrè. Bákan náà, I would like to remind us about ABK Consultants Limited. So wọ́n wà ní number 10 Awoni Elemo Street off Airport Road, Ajao Estate, Isolo. Gbogbo àwa tí a bá fẹ́ travel ṣe rí ẹjẹ́ aṣọ́ra nísìnyí, oríṣiríṣi là ń rí as regards traveling. Ẹ má jà á tún bọ́ sọ́wọ́ o. Ẹ jẹ́ ká consult ABK Consultancy Limited tí wọ́n wà number 10 Awoni Elemo Street off Airport Road, Ajao Estate, Isolo. Nigeria number wọn +2348164850850. Tí a bá fẹ́ ṣe àtàbá fẹ́ lọ kàwé nílùú òyìnbó, àwọn ni wọ́n ṣàlàyé fún wa conditions kọ̀ọ̀kan tí country kọ̀ọ̀kan wà, and àwọn nǹkan tó máa ń fà á tí àwọn èèyàn fi ń rí ìjákulẹ̀ as regards kí ni wọ́n ti ń pè as regards education or schooling in abroad. Torí pé ẹlòmíì yóò lówó lákàntì yóò tún wá ní àwọn decline wọn fóun ní admission, gbogbo ẹ̀ ni wọ́n ṣàlàyé reason tí ó fi máa ń fà á tí wọ́n fi máa ń decline from the admission over there. Bákan náà kí a má gbàgbé SolarBit wọ́n bá wa illuminate ilé wa, pàápàá jùlọ àwa tá a mọ̀ wípé Nàìjíríà tá a wà yìí kò sí iná, we are just managing ourselves. Gbogbo àtàwà nílùú òyìnbó tá a fẹ́ kọ́lé sílé, SolarBit is the answer. Ẹ jẹ́ kí a pè wọ́n bá wa illuminate ilé wa, kọ́lọ́run bá wà lẹ́kọ́lá kí ó ṣe dáadáa fún wọn. Wala hawla wala quwwata illa billah. Now, ní ìjẹjọ́ à ń ṣàlàyé lórí àwa lórí Islam and Jesus Christ, and a ṣàlàyé nípa his death yesterday, last week, and so very many other things that were attached to it. Lẹ́yìn pẹ̀lú ògo Ọlọ́run, we will move to another
theme tí ó tún yàtọ̀ sí tí a discuss ní jẹjọ, still on Islam and Jesus Christ. Ibi tá ti gbé tò ní òun náà ni the sonship of Jesus Christ. The sonship of Jesus Christ. Lẹ́ni àwọn lẹ́yìn Kristi wọ́n ní Jésù ọmọ Ọlọ́run ni. I believe something, and the belief is so strong. If the claim of the Christians is in the Bible, a gbà pé tí wọ́n sọ yẹn lódodo náà ni. But if it is contrary to what the Bible says, then ẹnìkan ó máa parọ́ nínú àwọn méjèèjì, because in that understanding pé two wrongs can never make a right. Ìsídà kẹ́nìkan ó máa, ìsídà kó jẹ́ pé Bíbélì ní ń parọ́, àbí kó jẹ́ pé àwọn tí ń bá wa sọ̀rọ̀ àwọn gangan ní ń parọ́. Fápẹẹrẹ, nígbà téèyàn ń kọrin pé mo ti rí dáńfó tó pa Sétan, Jésù ló wá kọ, èmi ní kọ̀ǹdọ́ rẹ̀ mo ti rí dáńfó tó pa Sétan, Jésù ló wá kọ lọ́jọ́ yẹn. Ṣẹ́mọ̀, ábílẹ̀ ìwé ọmọ Èkó ni Jésù ni tó fi gbá dáńfó mú. Dẹ́lẹ́kejì ní pé lásìkò Jésù ṣe tó jọmọ́ dáńfó ṣọ́wà. Ṣẹ́tí gbóyè àbùkù ni ẹnìkan yóò máa parọ́ nínú àwọn méjèèjì. Now, in the book of Romans, chapter 6, verse 16. Ẹ máa wo nǹkan o. Torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni òye àwọn ọmọlẹ́yìn Kristi. Táwọn á sì ń fẹ̀lẹ́ fi Bíbélì explain fún wọn synchronizingly. But wàhálà tí wọ́n ní ni pé wọ́n nígbàgbọ́ wípé àwa Mùsùlùmí a lè understand the Bíbélì. Bí àṣà ọ̀gá mi kan, wọ́n ní lára àwọn ibi tí àwọn Christian ti ní follow-on problem lélẹ̀, believing that the Muslims can't understand the Bible as they do. How come? Nígbà tí ìṣe pé èdè tí wọ́n fi kọ́ kì í ṣe èdè tá a lè gbọ́yé. Wọ́n kọ́ ní èdè míì tó yàtọ̀ sí èdè tá a mọ̀. Èdè táwa náà ń wò ní tá a dẹ̀ lè interpret, and we have it in so very many languages. In fact, ní John 3:16, languages tí wọ́n fi kọ́ ó lé ní 300. Ní ti Lárúbáwá, wọ́n ní li'annahu akada ahabba Allahu al-alam hatta yazala ibnuhu wahid likay la yalaka man yu'minu bihi bal takunu lahu al-ayatu al-abadiyya. Li'annahu akada ahabba Allahu al-alam. Mo kí bàbá wa Al-Hajj Dr. Tajudeen Olajide, you are welcome on board, sir. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Mo sì kí bàbá wa Mujaddid Amusa láti ìlú Republic of Benin lọ́hùn. Mo kí màmá wa Habibat Ọmọ́tóyọ̀sí Mustapha. Ọlọ́run kó mọ́ ṣe àbá ṣe dáadáa fún ẹ má bínú. Ọ̀rọ̀ ló ti gbé mi tí ó ti jẹ́ kí n fojú fo àwọn tí wọ́n wà lórí ètò. Mo kí gbogbo wa tí a wà lórí ètò kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Now, in the book of Romans chapter 6, verse 16. Bíbélì ní ẹ̀yin kò mọ̀ pé ẹ̀yin tí ẹ̀yin bá jọ̀wọ́ ara yín lọ́wọ́ fún láti máa gbọ́ tirẹ̀, ẹrú ẹni tí ẹ̀yin bá ń gbọ́ tirẹ̀ ni ẹ̀yin ń ṣe. Ẹ máa wọ ọ̀rọ̀ yẹn o. Romans chapter 6, verse 16. Ó ní ẹ̀yin kò mọ̀ pé ẹni tí ẹ̀yin bá jọ̀wọ́ ara yín lọ́wọ́ fún gẹ́gẹ́ bí ẹrú láti máa gbọ́ tirẹ̀, ẹrú ẹni tí ẹ̀yin bá ń gbọ́ tirẹ̀ ni ẹ̀yin ń ṣe. Ọmọlẹ́yìn Kristi kan láwọn àsìkò tó ti pẹ́, ó ti pẹ́ gan, excuse me. Láwọn àsìkò tó ti pẹ́, ó ní àwa bi léèrè wípé nínú Jésù àti Ọlọ́run ta ló tóbi jù? Ó ní ẹ̀ ń bi mí léèrè pé nínú Jésù, ẹ̀ ń bi mí léèrè pé nínú Jésù àti Ọlọ́run ta ló tóbi jù? A gbọ́dọ̀ máa náyẹ̀, Jésù tóbi jù Ọlọ́run lọ. Àmọ́ àwọn ọbẹ̀ nìkan là ń lọ.
Bíbélì ní ẹ̀yin kò mọ̀ pé ẹni tí ẹ̀yin bá jọ̀wọ́ ara yín lọ́wọ́ fún gẹ́gẹ́ bí ẹrú láti máa gbọ́ tirẹ̀, ẹrú ẹni tí ẹ̀yin bá ń gbọ́ tirẹ̀ ni ẹ̀yin ń ṣe. Torí pé ẹni náà ó hágíù, ó ní ọmọ Ọlọ́run làwọn, ọmọ bàbá lèmi ń ṣe nípa ìgbàgbọ́ nínú Jésù. Ṣé bí bàbá mi ló nílẹ̀ o, kí máa rìn kí máa yẹ fàlàlà. Ìwọ ò ṣe rìn gbà kọfí kó tiẹ̀ Allahu Akbar. Wọ́n kó àwọn sójà kan wá sí Òṣogbo yìí, bí àwọn ọmọ Òṣogbo ṣe ya wèrè tó wọ́n ní àwọn sójà àwọn lọ́kọ̀ ìyá wa ìtọ́fojú àwọn èèyàn. Ìwọ ò ṣe kọ́ ní ẹwájú àwọn sójà, àwọn gòbìrí lẹ́gbẹ́ wọ́n gbédè mí ìyàtọ̀ sáwúsá, àwọn gòbìrí tí wọ́n máa ń kọlà fún wọn láti bí agbárí báyìí, tẹ́ bá wojú wọn báyìí kò sí space kankan lójú wọn bí ojú bá mi. Ọ̀hán kan ní pé ọmọ bàbá lèmi ń ṣe nípa ìgbàgbọ́ nínú Jésù. Ṣé bí bàbá mi ló nílẹ̀ o, ké máa rìn ké máa yan fàlàlà. Ìrìnwó kan rí ọ àbí kò rìn lásìkò environmental kò ní bàbá rẹ ló nílẹ̀, ọmọ pé oko ìjẹ́ ti bàbá tó ọmọ kọ́mọ làálàá. Now Jésù, Bíbélì ní ẹ̀yin kò mọ̀ pé ẹni tí ẹ̀yin bá jọ̀wọ́ ara yín lọ́wọ́ fún láti máa gbọ́ tirẹ̀, ẹrú ẹni tẹ́yin bá ń gbọ́ tirẹ̀ lẹ́yìn ṣe. Wọ́n wá bi ẹni náà pé tọ́lọ́ lẹ̀ ń gbọ́ ní àbí tèṣù. Ó wá ní of course tọ́lọ́ ló ń gbọ́. Bíbélì wá ní ẹni tí ẹ̀yin bá jọ̀wọ́ ara yín lọ́wọ́ fún láti máa gbọ́ tirẹ̀, ẹrú ẹni tí ẹ̀yin bá ń gbọ́ tirẹ̀ lẹ́yìn ṣe. Now the question is, ẹrú Ọlọ́run wá ní ní àbẹ̀rú èṣù? Ó bá ní kì í ṣẹrú Ọlọ́run, ẹ̀wọ̀n fọmùlà dọ́ọ̀jì ẹ̀, kì í ṣẹrú Ọlọ́run. Ó dà ẹ wá gbọ́ tí Bíbélì sọ ní verse 22 ẹ̀. Ó ní but now being made free from sin and become servants of God. Nísinsìnyí tí a ti sọ yín di òmìnira kúrò nínú ẹ̀ṣẹ̀ yín, tí ẹ̀yin sì di ẹrú Ọlọ́run, ye have your fruits unto holiness and the end everlasting life. Ẹ wò nǹkan ìyẹn ni wípé òun ni mo ṣe máa ń sọ pé repentance is the remission of sins. Kì í ṣe kú Jésù lórí agi àgbélébù ni ó mẹ́ṣẹ̀ wa kúrò. Mo dẹ̀ máa mẹ́rin wa. Mo ní ẹ kọ́kọ́ wo ìgbà tí Jésù ń kọ́ àwọn ọmọlẹ́yìn how to pray. The Lord's Prayer. Our Father who art in heaven, hallowed be thy name. Thy kingdom come, thy will be done on earth as in heaven. Give us this day our daily bread. Forgive us our trespasses, as we forgive those who trespass against us. And deliver us from all evils. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní Yorùbá, bàbá tí ń bẹ ní ọ̀run, kí á bọ̀ fún orúkọ rẹ̀. Kódà ó tún yàtọ̀ tá a bá wo Bíbélì àjẹ́rìí. Bàbá tí ń bẹ ní àwọn ọ̀run, kí á bọ̀ fún orúkọ rẹ̀. Kí ìjọba rẹ̀ dé, kí ìfẹ́ inú rẹ̀ ṣẹ. Fún wa lónìí búrẹ́dì wa, bó ṣe wà ló tàwọn àjẹ́rìí nìyẹn. Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, bá ṣe ń dáríjì àwọn tó ṣẹ̀ wá. Má bá wa sínú ìdánwò, bá a lọ́wọ́ bìlísì. Torí ìjọba ń tirẹ̀, agbára ń tirẹ̀, ògo ń tirẹ̀, láíláí àmín. So tí ẹ̀yin ti di òmìnira kúrò nínú ẹ̀ṣẹ̀ yín, tí ẹ̀yin sì di ẹrú Ọlọ́run, Bíbélì ló sọ bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n ìtàwọn wa máa ń wò ní wípé bóyá ẹrú yẹn, ẹrú tí ò free, ó dàbí ìgbà tá a bá lọ́mọ ọ̀dọ̀ fàmáfẹ̀rán. Ojú ẹrú yẹn ni wọ́n fi máa ń wò ó. Yà ẹrú ò lè free, kò lè dàbí ọmọ rárá o. Torí wípé à ń gbọ́ ti Ọlọ́run la ṣe jẹ́ ẹrú Ọlọ́run. Torí pé à ń tẹ̀lé òfin Ọlọ́run la ṣe jẹ́ ẹrú rẹ̀. Ẹ máa wo pé alábòsí làwọn èèyàn o. Tẹ́ ẹ bá bi wọ́n léèrè pé kí ni Yorùbá civil servant? Wọ́n ní òṣìṣẹ́ ìjọba. Rárá, ẹrú ìjọba ni. Kì í ṣòṣìṣẹ́, ẹrú ìjọba ni. Ṣùgbọ́n wọn à ní fún ní interpretation ẹrú ìjọba, wọ́n ní òṣìṣẹ́ ìjọba. Ó pìlìsì wa ká jẹ́ ẹrú ìjọba ju pé ká jẹ́ ẹrú Ọlọ́run lọ. So ìdí tá a fi jẹ́ ẹrú Ọlọ́run ni pé à ń tẹ̀lé òun ló dá wa,
òun ló fún wa lófin tí a ń tẹ̀lé. Ìdí nìyẹn táwọn afáà fi sọ pé mọ̀ntọ́ hata ahadin fi ma'siyatillah faqad abada. Gbogbo ẹnikẹ́ni tó bá ti tẹ̀lé nìkan níbi yíyapa àṣẹ Ọlọ́run, ó ti mú ẹni yẹn lọ́lọ́run nìyẹn, ó ti ń sin ẹni yẹn nìyẹn. Torí pé tá a fi ń sin Ọlọ́run ni wípé, ìdí tá a fi ń sin Ọlọ́run ni wípé Ọlọ́run ló dá wa. Torí pé òun ló dẹ̀ dá wa yẹn, ó wá fún wa lófin tá a gbúdọ̀ tẹ̀lé. Tá a bá ti wá kọ òfin ẹni tó dá wa lẹ̀, tá a bá ti ń tẹ̀lé òfin ẹlòmíì, ìtumọ̀ ẹni pé a ti fi ẹni tá ń tẹ̀lé yẹn, a ti fi sípò Ọlọ́run. Wa hadha huwa. Now, ẹ jẹ́ kí a wá lọ sínú Bíbélì. Àwọn questions kan tí wọ́n bi Jésù as regards the sonship or as regards his sonship. Wọ́n bi léèrè, ẹ jẹ́ kó gbé in the book of Luke chapter 22. Ẹ jẹ́ n lo Yorùbá. Ìbànújẹ́ ti fò lọ pátápátá. Ìbànújẹ́ ti fò lọ yànyàn. Nítorí àwa gbẹ́kẹ̀wálé ọ Allah. Allah ti sọ wá dọ̀tun. Allahu Akbar. Ìbànújẹ́ ti fò lọ pátápátá. Ìbànújẹ́ ti fò lọ yànyàn. Nítorí àwa gbẹ́kẹ̀wálé ọ Allah. Allah ti sọ wá dọ̀tun. Allahu Akbar. Luke chapter 22, verse 67. Verse 67. Ẹ máa gbọ́. Bí ìwọ bá ṣe Kristi náà, sọ fún wa, ó sì wí fún wọn pé, bí mo bá wí fún yín, ẹ̀yin kì yóò gbàgbọ́. Bí mo bá sì bi yín léèrè pẹ̀lú, ẹ̀yin kì yóò dá mi lóhùn. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin kì yóò jọ̀wọ́ mi lọ́wọ́ lọ. Ṣùgbọ́n láti ìsinsìnyí lọ ní ọmọ ènìyàn, ẹ̀wọ̀n tí Jésù pè ọmọ ènìyàn. Ṣùgbọ́n láti ìsinsìnyí lọ ní ọmọ ènìyàn yóò jókòó lé ọwọ́ ọ̀tún agbára Ọlọ́run. Gbogbo wọn sì wí pé, ìwọ aṣe ọmọ ẹ̀wọ̀kẹ́, ìwọ aṣe ọmọ Ọlọ́run bí? Ó sì wí fún wọn pé, ẹ̀yin ń wí pé èmi ni. Allahu Akbar. Ẹ̀yin ń wí pé èmi ni. Ẹ̀yin lẹ ń sọ bẹ́ẹ̀ o. Ẹ̀yin lẹ mọ̀ o. Ìtòhùn yìí lẹ ń sọ o. Ẹ̀wọ̀n tí Jésù fi reply wọn. That's the first one. Ẹlẹ́ẹ̀kejì, in Matthew chapter 26, verse 61. Matthew chapter 26, verse 61. Matthew chapter 26, verse 61. Matthew 26, verse 61. Wọ́n wí pé, ọkùnrin yìí wí pé, èmi lè wó tẹ́ḿpìlì Ọlọ́run, èmi ó sì kọ́ ọ ní ọjọ́ mẹ́ta. Olórí àlùfáà sì dìde, ó sì wí fún pé, ìwọ kò dáhùn kan. Kí ni èyí tí àwọn wọ̀nyí ń jẹ́rìí sí ọ? Ṣùgbọ́n Jésù dákẹ́. Olórí àlùfáà dáhùn, ó sì wí fún un pé, mo fi Ọlọ́run alààyè bẹ̀ ọ́ pé kí ìwọ kí ó sọ fún wa bí ìwọ bá ń ṣe Kristi, ọmọ Ọlọ́run. Jésù sì wí fún un pé, ìwọ wí. Ẹ̀wọ̀n kan, Jésù wí pé ìwọ wí. Ṣẹ́bọ̀ lẹ́ẹ̀kan, Jésù sọ fún wípé ẹ̀yin ń wí pé èmi ni. Eléyìí sì, Jésù wí pé ìwọ wí. Akí ọ̀gá wa Sheikh Ridwanullahi Abolore, wa alaikum salam wa rahmatullahi wa barakatuh, ahlan Sheikh. Ẹ̀yin lẹ ń sọ bẹ́ẹ̀ o, kì í ṣe mi o. Ṣẹ́ni náà ń gbà wọ́n bí lè lákọ̀ọ́kọ́ ní Luke. Ó ní ẹ̀yin lẹ ń sọ bẹ́ẹ̀. Ní Matthew, ó ní ẹ̀yin lẹ ń sọ bẹ́ẹ̀. Ẹ wá wò ó sì ní Mark chapter 14, verse 60. In the book of Mark chapter 14, verse 60. Mark chapter 14, verse 60. Mark 14, verse 60. Olórí àlùfáà sì
sì dìde dúró láàrin, ó sì bi Jésù léèrè wípé ìwọ kò dá ohun kan, kí lèyí tí àwọn èèyàn ń jẹ́rìí sí ọ? Ṣùgbọ́n Jésù dákẹ́, kò sì dá ohun kan. Olórí àlùfáà sì tún bi í léèrè, ó wí fún un pé ìwọ ni Kristi náà, ọmọ olùbùkún fún ni. Jésù wípé èmi ni. Ẹ wo ọ̀rọ̀. Wọ́n kọ́kọ́ bi léèrè lákọ̀ọ́kọ́, ó ní ẹ̀yin wípé èmi ni. Lẹ́lẹ́kejì ìwọ wí. Wọ́n wá bi léèrè wípé ǹjẹ́ ìwọ ni ọmọ olùbùkún fún ni? Jésù wá dáhùn wípé èmi ni. Now the question is, ta ni ọmọ olùbùkún fún? Ta ni wọ́n ń pè ní ọmọ olùbùkún fún? Ẹ jẹ́ ká wò yẹn ká tó máa kúrò ńbẹ̀. Ta ni ọmọ olùbùkún fún ni? In the book of Luke chapter 1 verse 48, ẹ máa wò, nítorí tí ó síjú wo ìwà ìrẹ̀lẹ̀ obìnrin ọ̀dọ̀ rẹ̀, sáwò láti ìsinsìnyí lọ gbogbo ìran ènìyàn yóò máa pè mí ní alábùkún fún. Ìyẹn Mary ni o, Mary ni bí n bá wí. Ẹ̀rí pé nígbà tí wọ́n bí ìjẹ́ wọ́n lọ́mọ Ọlọ́run, ó ní ẹ̀yin wí pé èmi ni. Ìjẹ́ wọ́n ni ọmọ Ọlọ́run, ẹ̀yin wí. Wọ́n wá bí pé ǹjẹ́ ìwọ ni ọmọ olùbùkún fún ni? Ó ní èmi ni. Torí pé ó mọ̀ wípé Mary ni wọ́n rí fáà sí as olùbùkún fún ni. According to the book of Luke chapter 1 verse 48. Kò sọ kò fún wa ní gbọ́dí sísán, ó ní èmi ni. Allahu Akbar. Ìyẹn ni Jésù. Ẹni pé nígbà tó sọ pé nígbà tẹ́ bá rí ọmọ ènìyàn yóò jókòó, ọmọ ènìyàn ni Jésù. Ènìyàn ni Jésù, ẹ má pè é lọ́lọ́run mọ́ o. Ènìyàn ni Jésù, ẹ má pè é lọ́lọ́run mọ́. Bá a ṣe ń jẹun bẹ́ẹ̀ ló ń jẹun. Bá a ṣe ń wọṣọ bẹ́ẹ̀ ló ń wọṣọ. Bá a ṣe rìn bẹ́ẹ̀ ló ń rìn. Bá a ṣe ń sùn bẹ́ẹ̀ ló ń sùn. Ó lo pílò, ó lo rọrí. Ènìyàn ni Jésù, ẹ má pè é lọ́lọ́run mọ́. Kódà ní book of Mark, Jésù, Bíbélì ní Jésù pàápàá wà ní ìdí ọkọ̀, ó sùn lórí ìrọ̀rí. Jésù sùn, ta ló fẹ́ fi tiẹ̀ jọ? Torí pé Ọlọ́run bá nìkan ní sùn. In the book of Psalm chapter 124, chapter 121 verse 4, Bíbélì ní sì kíyèsí ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í sùn, bẹ́ẹ̀ sì ni kì í tòògbé. Nínú Al-Qur'an, in Quran chapter 2 verse 255, Ọlọ́run la ta'khudhuhu sinatun wa la nawm. Ẹ̀rí Ọlọ́run tẹ̀rí kì í sùn, bẹ́ẹ̀ sì ni kì í tòògbé. Ọlọ́run yẹn, ṣùgbọ́n Bíbélì ní Jésù sùn. Ọlọ́run ṣì wá lọ́nà o. Ẹlẹ́ẹ̀kẹjọ, ìjẹ́ Ọlọ́run ni Jésù. Eléyà tẹ̀ ti yanjú ẹ̀ láwọn ọjọ́ díẹ̀ sẹ́yìn, ṣùgbọ́n ká tún tún ara létí. Ní Matthew 19:16, Luke 18:18, wọ́n bi Jésù léèrè, olùkọ́ni rere, ohun rere kí ni èmi yóò ṣe tí èmi yóò fi ní ìyè àìnípẹ̀kun? Jésù sì dá wọn lóhùn wípé èéṣe tí ìwọ fi ń pè mí ní ẹni rere? Ẹni rere kan kò sí bí kò ṣe ẹnìkan, èyí ni Ọlọ́run. Tí Jésù bá jọ Ọlọ́run ni, Ọlọ́run ló tún wá put reference. Ẹni rere ni wọ́n pe Jésù o, wọ́n pe lọ́lọ́run o, wọ́n sì pe lọ́mọ Ọlọ́run. Ẹni rere lásán ni wọ́n pe Jésù tó kọ yìí. Tó bá wá wà láyé, tó wá gbọ́ táwọn èèyàn ń kọrin wípé ọba ni Jésù, ọba ni Jésù, ọba ni oníṣẹ́ àrà Ọlọ́run Elédùmarè, ó ń ṣe ohun gbogbo nínú ohun gbogbo. Ìyìn ló yẹ ìwọ lọ́lọ́run o, ìyìn ló yẹ Jésù, ìwọ lọ́ba àwọn ọba. Ṣe bí ọba o, ṣe bí ọba, káyé lè bá mọ̀ ọ́ láyé mi, ṣe bí ọba. Wọ́n pè yẹn lẹ́ni rẹ lásán, ó reject. So ẹni wípé ọ̀rọ̀ pọ̀. Tábàwọn Mark chapter 15 verse 34, Bíbélì nígbà náà ni Jésù sì kígbe lókè lóhùn rárá wípé Eloi Eloi lama sabachthani, ní ìtumọ̀ Olúwa mi, èéṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀? Bí Jésù bá jọ Ọlọ́run ni, Ọlọ́run ló tún pè. Ó ló jẹ́ kí n máa ṣàlàyé ọ̀rọ̀ fáwọn tí wọ́n ń sọ wípé ní Matthew chapter 3 verse 16 pé bàtà baptisi Jésù ó jáde wá lẹ́sẹ̀ kan náà láti inú omi.
ẹ̀mí Ọlọ́run sì ọ̀run ṣí sílẹ̀, ẹ̀mí Ọlọ́run sì sọ̀kalẹ̀ láti òkè wá, ó sì balẹ̀. Ohùn kan sì wá láti ọ̀run wá wípé èyí ohùn ni wọ́n pè. Irú bíi náà ní Mark 15:34 a lè kà wípé nígbà náà ni Jésù sì kígbe lókè lóhùn rárá wípé ẹ gbà mí o, àrélù o, àjálù o, nǹkan ṣe mí o. A lè sọ bẹ́ẹ̀ torí pariwo lariwo ń jẹ́. Ariwo ni Bíbélì ló pa, ó pariwo. So táwọn bá ń kílèmù wípé torí wípé Bíbélì sọ wípé ohùn kan ti ọ̀run wá, àwọn ń kílèmù pé ohùn Ọlọ́run ni, then ariwo yìí náà a lè justify it by it. So èyí tó ti wá máa ń yà mí lẹ́nu ń bẹ̀ jù lọ òun náà ni èyí tó wà ní Luke chapter 10 verse 25. Ìyẹn fọ́nì láyé. Luke chapter 10 verse 25. Luke chapter 10 verse 25. Sì kíyèsí, amòfin kan dìde, ó ń dán án wò, ó ní olùkọ́ni, kí ni èmi yóò ṣe kí èmi kí ó lè jogún ìyè àìnípẹ̀kun? Ó sì bíi pé kí ni a kọ sínú ìwé òfin gẹ́gẹ́ bí ìwọ ti kà á? Allahu Akbar. Ṣebí Jésù mọ̀ pé lọ́ọ̀yà ni. Òun ló ń jẹ́ kó bi léèrè pé kí la kọ sínú ìwé òfin gẹ́gẹ́ bó ṣe kà á. Tó bá lóò mọ̀, òpùrọ́ ni ọ́. Ó sì dáhùn wípé kí ìwọ kí ó fi gbogbo àyà rẹ àti gbogbo ọkàn rẹ àti gbogbo agbára rẹ àti gbogbo inú rẹ fẹ́ Olúwa Ọlọ́run rẹ àti ẹnìkejì rẹ bí ara rẹ. Ó sì wí fún un pé ìwọ dáhùn rere, ṣe èyí ìwọ yóò sì yè. Allahu Akbar. Jésù ní kó pa òfin mọ́. Tẹ̀lé òfin Mósè. Òfin Mósè yẹn lẹ́yìn náà wá sọ fún wa pé kò sí nǹkan kan bẹ̀ mọ́. Jésù dẹ̀fẹ̀ nu ara ẹ̀ sọ fún wa ní Matthew chapter 5 verse 17. Don't ever think I have come to destroy the law or the prophets. I have not come to destroy the law or the prophets, but to fulfill them. Ẹ̀yin wá sọ fún wa wípé orí ọ̀fẹ́ ti kọ́bà. Irú orí ọ̀fẹ́ òfò ni ẹ. So orí ọ̀fẹ́ ti kọ́bà wípé a gbọ́dọ̀ jalè. Orí ọ̀fẹ́ ti kọ́bà wípé thou shalt not commit adultery. Orí ọ̀fẹ́ ti kọ́bà thou shalt not steal. Orí ọ̀fẹ́ ti kọ́bà thou shalt not make yourself a grave image. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ń gbé ère Jésù sínú ṣọ́ọ̀ṣì. Tí wọ́n wá bẹ̀rẹ̀ sí kọrin wípé ẹ wo Jésù lórí ìpẹpẹ, ẹ wo Jésù lórí ìpẹpẹ, ẹ wo Jésù lórí ìpẹpẹ, ẹ wo Jésù lórí ìpẹpẹ. Ó ń gbọ́ àdúrà mi, ó ń gbọ́ àdúrà mi, ó fún wa lóúnjẹ jẹ, ó fún wa lóúnjẹ jẹ. Ogun ọ̀run o, ogun ọ̀run o, ẹ sọ̀kalẹ̀ wá, ẹ wá bá wa ṣe. Ogun Boko Haram gan àti ìyẹjú ẹ̀. Ogun Boko Haram yìí tá ń jà àti ìyẹjú ẹ̀. Ogun àwọn kidnappers àti ìyẹjú ẹ̀. Àwọn bandits gbogbo ẹ̀ wà mí àti ìyẹjú ẹ̀. Àwọn invite ogun ọ̀run. Ṣé ipá wa fúnra wa là ń fọwọ́ ara wa fa wàhálà? Torí pé Ọlọ́run tá ń sọ yìí ó make ara ẹ̀ clear. Tabalọ̀ Isaiah chapter 45 verse 6 and 7. Ọlọ́run ní èmi ni mo dá ìmọ́lẹ̀, èmi ni mo dá òkùnkùn, mo ṣe rere mo sì ṣe ibi, èmi Olúwa ni mo ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí àti ọ̀pọ̀lọpọ̀ àwọn àyè. Now ibo la rán Jésù sí? Wàhálà kan lélẹ́yìn lọ́tọ̀ tó jẹ́ pé ó ń dá wàhálà lẹ̀ láàrin Christendom. Ibo la rán Jésù sí? Àwọn kan Allahu Akbar. Ọlọ́run mọ́mọ́ fi ọ̀rọ̀ rẹ mọ́mọ́ fi rú wa lójú o. Ọlọ́run kan lè gbé àwa Mùsùlùmí dìde ká máa ṣàlàyé ọ̀rọ̀ fáwọn Christians enthusiastically, àwọn tí ò yé wọn. Àwọn lẹ́yìn Kristi ga wà into dialogue. Ó wá ṣí ibi tí mo fẹ́ kà yìí. Proverbs chapter 23. Ìwé òwe. Proverbs. Àwọn èèyàn fọ́nì láyé. Proverbs chapter 23. Proverbs chapter 18. Actually, probably.
Proverbs náà. Ọlọ́run ìjọ náà ó fọ́nì sí mi láyé wípé kí ló jẹ́ tí àwọn èèyàn kí ló ṣe táwọn èèyàn fi rí báyìí. Proverbs chapter 8 ni, the book of Proverbs chapter 8 ó wá gbé mi lọ sí verse 22 kò já bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Meanwhile tó bá jẹ́ pé irú wa yìí la lọ gbé bíbélì báwọn láti irú ibi tó ti gbé yẹn ó máa takù wá pé no ẹ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ẹ lọ kà láti bẹ̀rẹ̀. Proverbs chapter 8 ó wá gbé láti verse 22 ó ní Olúwa pèsè mi ní ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀ wá ìpilẹ̀ṣẹ̀ ìwà rẹ̀ ṣáájú iṣẹ́ rẹ̀ àtijọ́. A ti yàn mí láti ayérayé láti ìpilẹ̀ṣẹ̀ tàbí kí ayé kí ó tó wà. Nígbà tí ọ̀gbun kò sí, a ti bí mi. Nígbà tí kò sì sí orísun tí ó kún fún omi púpọ̀. So wọ́n try láti establish fact wípé Jésù ó ti wà láti àtètèkọ́ṣe, ó ti wà pẹ̀lú Ọlọ́run. That's number 1. Number 2 ó ní wípé nígbà tí Ọlọ́run wá rán everybody wípé ta ló fẹ́ lọ kú fẹ́ṣẹ̀, ta ló fẹ́ lọ kú fẹ́ṣẹ̀, kò sẹ́ni tó dáhùn. Oníkálukú wọn ń sá pamọ́ pé máa ní àṣẹ lọ kú fẹ́ṣẹ̀ ṣó rọrùn ni. Bíbélì wa ní Jésù nìkan ló jáde pé mo rẹ́dì. Meanwhile tá bá lọ gbé báàsì láti verse 1. Proverbs chapter 8 verse 1. Ọgbọ́n kò á kígbe bí, òye kò á gbé ohùn rẹ̀ sókè bí. Ọgbọ́n ló ń sọ̀rọ̀, ọgbọ́n tí Ọlọ́run fi dá gbogbo nǹkan. Innama amruhu idha arada shay'an an yaqula lahu kun fayakun. Ẹni tó wá ń kó ti báàsì nísìn, òun náà máa dúró ní dúró ẹni tí ń sọ̀rọ̀ pé òun rí nǹkan wí, torí pé kò mọ̀ by implication kí ni wí kí ló ń sọ. Ọlọ́mọ máa ṣe wá lọ́nà o, Ọlọ́mọ ṣe wá lọ́nà. So mo ní ibo la rán Jésù sí, ibo la rán Jésù sí. Ẹ máa wo nǹkan o, ó kọ́kọ́ kí àwọn ọmọlẹ́yìn, ó kì wọ́n lọ, ó bá wọn sọ̀rọ̀ níbi tí wọ́n ti ń gbọ́. In the book of Matthew chapter 10, Matthew chapter 10 verse 5. Àwọn méjìlá wọ̀nyí ni Jésù rán lọ. Ó sì wí fún wọn pé ẹ má ṣe lọ sí ọ̀nà àwọn kèfèrí, ẹ má sì ṣe wọ ìlú àwọn ará Samaria, ṣùgbọ́n ẹ kúkú tọ̀ àwọn àgùntàn ilẹ̀ Ísírẹ́lì tí ó nù lọ. Níta àfihàn Jésù ni o. Ẹ yá kúkú tọ̀ àwọn àgùntàn ilẹ̀ Ísírẹ́lì tí ó nù lọ. Àwọn yẹn la rán yín sí o. Ẹ má ṣe nǹkan tá a rán yín o. Àwọn ilẹ̀ Ísírẹ́lì, àwọn àgùntàn ilẹ̀ Ísírẹ́lì tí ó nù, àwọn la rán yín sí. As if that was not enough. Ní Matthew chapter 15 verse 22. Sì wò ó, obìnrin kan ará Kénáánì ti ẹkùn náà wá, ó sì kígbe pé wípé Olúwa, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi. Ọmọbìnrin mi ní ẹ̀mí èṣù ń dá lóró gidigidi, ṣùgbọ́n kò sì dá lóhùn ọ̀rọ̀ kan. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wá, wọ́n bẹ̀ẹ́ wípé rán an lọ kúrò nítorí tó ń kígbe tọ̀ wá lẹ́yìn. Ṣùgbọ́n Jésù dáhùn wípé a kò rán mi bí kò ṣe sí àwọn àgùntàn ilẹ̀ Ísírẹ́lì tí ó nù. Obìnrin yẹn wá stubborn díẹ̀. Ó ní nígbà náà ni Olúwa ó sì tẹríba fún wípé Olúwa ràn mí lọ́wọ́, tó o bá lè ṣàánú fún mi ràn mí lọ́wọ́. Ṣé pé tí wọ́n bọ́ sọ ní pé ṣàánú fún mi, Bíbélì sọ pé ìbùkún ni fún ẹni tó ń ṣàánú nítorí tí wọ́n rí àánú gbà. Ní ló fi wá sọ́dọ̀ Jésù pé ṣàánú fún mi, tí Jésù fi dá lóhùn. Ó ní a kò rán mi bí kò ṣe sí àwọn àgùntàn ilẹ̀ Ísírẹ́lì tí ó nù. Ó wá tún bẹ́ẹ̀, ó dá tó o bá lè ṣàánú fún mi ràn mí lọ́wọ́ ń gbà náà. Ṣùgbọ́n ó dáhùn, ó wí pé kò tọ́ kí á mú àkàrà àwọn ọmọ kí á fi fún ajá. Ètí Jésù sọ fún obìnrin yẹn nìyẹn o,
kò tọ́ kí á mú àkàrà àwọn ọmọ káfá Allahu Akbar oúnjẹ tó tọ́ sí mi màmá fi fàájà oúnjẹ tó tọ́ sọ́mọ a kì í fàájà jẹ. Jésù ní ẹ̀yin Nàìjíríà Christian ajá ni tó pé kì í ṣe àwọn ọmọ Ísírẹ́lì. Kódà àwọn ọmọ lẹ́yìn Kristi kan wọ́n ní àwọn ọmọ ilẹ̀ Ísírẹ́lì ni wá in diaspora ẹ mọ̀ gbọ́rọ̀ ọmọ ilẹ̀ Ísírẹ́lì in diaspora kò lè àmú ìlọ Israel embassy tọ́ba fi sọ pé ọmọ Ísírẹ́lì lẹ́yìn náà àgbà bẹ́ẹ̀ torí èmi ò mọ bí dúdú ṣe ń jẹ́ ọmọ Ísírẹ́lì o àwọn Íjíbítì. Ó rí pé bẹ́ẹ̀ ni Olúwa àwọn ajá máa jẹ nínú èérú tí ó ń ti orí tábìlì Olúwa wọn bọ́ sílẹ̀. Nígbà náà ni Jésù dáhùn ó sì wí fún un pé obìnrin yìí ìgbàgbọ́ ńlá ní tirẹ̀ kí ó rí fún ọ gẹ́gẹ́ bí ìwọ ti ń fẹ́. Èrò ọkàn obìnrin náà ló gbà á là ń jọ náà. Èrò ọkàn rẹ̀ òun ló gbà á là. Ilẹ̀ Ísírẹ́lì ni àrán Jésù sí. Ibi kan wà ní Matthew chapter 19 verse 28. Jésù nígbà tẹ́ bá rí mi ajókòólẹ́wọ̀ ẹgbẹ́ ẹ̀tún Ọlọ́run máa ṣèdájọ́ àwọn ẹ̀yà Ísírẹ́lì méjèèjìlá. Ẹ dákun ibo làwọn ọmọ Nàìjíríà ó tò sí ńjọ́ náà tí Jésù bá ń ṣèdájọ́ àwọn ọmọ Ísírẹ́lì méjèèjìlá ibo làá tò sí as Nigerians. Ọlọ́run ṣe wà lọ́nà. So bó ti ẹ̀ jẹ́ pé ìdí tí Jésù fi dá obìnrin yẹn lóhùn ìdí ẹ̀ máa padà mú wa ṣùgbọ́n kì í ṣòní. So ká tó máa lọ àwọn kan nígbàgbọ́ pé gbogbo nǹkan ni Jésù lè ṣe ẹ̀kẹ̀jẹ̀ kavasi kan péré nítorí ààyè yẹn. Ọlọ́run nìkan ló lè ṣe nǹkan ẹ̀rí pa sọ fún wa àní Ọlọ́run bá sọ pé kò tọ́ fún òjíṣẹ́ kan láti mú àmì wá láti perform miracle except by the permission of Allah subhanahu wa ta'ala. Tọ́lọ́run ò bá sọ pé kó ṣe kò ní rí ṣe. Ẹgbọ́n ní Matthew chapter 20 verse 20 nígbà náà ni ìyá àwọn ọmọ Sébédì bá àwọn ọmọ rẹ̀ tọ̀ ọ́ wá. Àwọn Sébédì yẹn James and John àwọn ọmọ lẹ́yìn Jésù gangan ni o. Ìyá wọn wá kó wọn lẹ́yìn ó wá ní òun fẹ́ kí ìkan ó jókòó ní ọwọ́ ọ̀tún Jésù kíkan ó jókòó lọ́wọ́ òsì rẹ̀ ní Matthew 20:20. Ètò bá wá nìyẹn o Jésù ni ẹ̀ mọ̀ tí ẹ̀yin béèrè láti jókòó ní ọwọ́ ọ̀tún àbí láti jókòó ní ọwọ́ òsì kì í ṣe ti tèmi láti fi fún ni bí kò ṣe kìkì àwọn tí bàbá mi ti pa á léṣe ilẹ̀ fún. Ìyẹn ni pé Jésù kan ọ̀tún lè mú ìyàwó àlìjẹ́nnà Ọlọ́run ní máa mú ìyàwó àlìjẹ́nnà. Òní Jésù sọ pé ẹnìkan ò ní gbà mí gbọ́ àfi tí bàbá mi bá fà á. Allahu Akbar. Ọlọ́run má ṣì wá lọ́nà o. Ọlọ́run má ṣì wá lọ́nà o. Now, but wàhálà Jésù gangan ni pé somebody came to destroy his gospel. Somebody came to destroy his gospel. Ẹ máa wọ nǹkan o. Ní John chapter 8 verse 31-32. Bíbélì ní nígbà náà ni Jésù sì kọjú sí àwọn Júù tí ó gbàgbọ́ wípé tí ẹ̀yin bá tẹ̀lé àwọn ọ̀rọ̀ mi lẹ́tọ́ di ọmọlẹ́yìn mi tòótọ́ ẹ̀yin yóò mọ òtítọ́ òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Ṣùgbọ́n ẹni tó wá da mission Jésù rú in the book of Hebrews chapter 6 verse 1 ó ní ẹ jẹ́ ká fi ìpìlẹ̀ ẹ̀kọ́ Kristi sílẹ̀ kí a sì lọ sí èyí tí ó pé. Ẹ jẹ́ kí a fi ìpìlẹ̀ ẹ̀kọ́ Kristi sílẹ̀ ẹ jẹ́ ká lọ sí èyí tó pé. Nígbà tí Jésù ní tẹ́ bá tẹ̀lé àwọn ọ̀rọ̀ mi lẹ́tọ́ di ọmọlẹ́yìn mi tòótọ́ òun ní ẹ jẹ́ ká fi ìpìlẹ̀ ẹ̀kọ́ Kristi sílẹ̀ ká sì lọ sí èyí tí ó pé. Ṣùgbọ́n òun fúnra rẹ̀ ti ṣàlàyé lẹ̀ ó ti sàsọ́lẹ̀ so that in future tí wàhálà bá wá padà wà á ti yanjú ẹ̀. In the book of 1 Corinthians chapter 13 verse 9 ó ní àwa mọ̀ ní apá kan àwa sì ń sọ àsọtẹ́lẹ̀ ní apá kan ṣùgbọ́n nígbà tí èyí tó pé bá dé èyí tí ó sì pé yóò dópin. Allahu Akbar. Ìdí nìyẹn tọ́lọ́run fi sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam Ọlọ́run ní al-yawma akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakum al-islama dinan. Ọlọ́run ní al-yawm lónìí akmaltu lakum dinakum Ọlọ́run ní mo perfect ẹ̀sìn fún yín wa atmamtu alaykum ni'mati Ọlọ́run ní mo tún wá parí ìdẹ̀ra mi lẹ́yìn lórí wa raditu lakum al-islama dinan Ọlọ́run ní mo tún wá yọ́nú sí Islam gẹ́gẹ́ bí ẹ̀sìn fún yín. Má jẹ́ ká tàn ẹ́ jẹ Allah
máa jẹ́ ká tàn ẹ́ jẹ Allah àwọn ẹlẹ́tàn tó ń tàn yẹn máa jẹ́ ká tàn ẹ́ jẹ Allah wọn ò ní tàn wá jẹ àmín wọn ò ní tàn wá jẹ àmín àwọn ẹlẹ́tàn tó ń tàn yẹn wọn ò ní tàn wá jẹ àmín kò tó gbàdúrà mi kò tó gbàdúrà mi ò máa jẹ́ nǹkan hallelujah kò tó gbàdúrà mi Allah kò tó gbàdúrà mi ò kò tó gbàdúrà mi kò tó gbàdúrà mi ò kò tó gbàdúrà mi máa jẹ́ nǹkan hallelujah kò tó gbàdúrà mi màmá jẹ́ ìṣíwí màmá jẹ́ ìṣìsọ o máa jẹ́ ń pé Jésù lọ́lọ́run màmá jẹ́ ìṣìsọ Allah màmá jẹ́ ìṣíwí o màmá jẹ́ ìṣìsọ màmá jẹ́ ìṣíwí o màmá jẹ́ ìṣìsọ máa jẹ́ ń pé Jésù lọ́lọ́run màmá jẹ́ ìṣìsọ wọ́n má ti ìṣíwí wọ́n má ti ìṣìsọ o àwọn tó ń pé Jésù lọ́lọ́run wọ́n má ti ìṣìsọ Allah wọ́n má ti ìṣíwí o wọ́n má ti ìṣìsọ wọ́n má ti ìṣíwí o wọ́n má ti ìṣìsọ àwọn tó ń pé Jésù lọ́lọ́run wọ́n má ti ìṣìsọ àbẹ̀lọ́ èyí tí a wí lálẹ́ Ọlọ́run kó ṣe ní ìbàlẹ́jọ́ dáadáa fún wa nílé ayé bí àti lọ́jọ́ gbé àgbẹ̀ àkíyàmà àtàwọn tí a gbọ́ àtàwọn tí a wí Ọlọ́run ṣe ní ìbàlẹ́jọ́ àbúrú fún wa wàlá haúlá wàlá quwwata illa mo kí ọ̀gá mi Odútọ́lá Isa Adébọ́lá wa alaikum salam wa rahmatullahi wa barakatuh ahlan sheikh mo kí ọ̀gá mi Sheikh Ridwanullahi Abọ́lọ́rẹ́ Ibrahim Ọlọ́run kó ṣe bá a ṣe dáadáa fún Ọlọ́run kó mọ́ fi ilẹ̀ nígbà kọ̀ọ̀kan wàlá haúlá wàlá quwwata illa mo kí ọ̀gá mi Sheikh Dr. Tajudeen Ọlájídé Ọlọ́run kó ṣe bá ń dúró tì í Ọlọ́run kó mọ́ fi ilẹ̀ nígbà kọ̀ọ̀kan wàlá haúlá wàlá quwwata illa billah mo kí Aba Mujaddid Amusa Ọlọ́run kó ṣe bá a ṣe dáadáa fún láti Republic to Benin lọ́wọ́ mo kí mọ̀mọ́ Habiba Tóyọ̀sí Mustapha Ọlọ́run kó ṣe bá a ṣe dáadáa fún Ọlọ́run kó bá a dúró tì í gbogbo bí tẹ́ ẹ̀rọ kan ó sí Ọlọ́run kó ṣoore fún yín bẹ́ẹ̀ gbogbo bí tẹ́ ẹ̀rọ kan ó sí Ọlọ́run kó ṣoore fún yín bẹ́ẹ̀ ọ̀làlà haúlá wala quwwata illa abẹ́lẹ́ ọba ọba àlekíọ́lá títí di ọ̀sẹ̀ tí ó ń bọ̀ tí a tún wọn pàdé pẹ̀lú gbáǹkọ́gbé ètò míì abẹ́lẹ́ Ọlọ́run kó ṣọ́ wa ju next week lọ Allahumma la tad'a lana dhanban illa ghafarta ولا هم إلا فرجته ولا دين إلا قضيته ولا حجة من عواج الدنيا والآخرة إلا قضيتها يا أرحم الراحمين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه الآخرة وسلم تسليما كثيرا اللهم نحن عبادك وابن عبادك وابن أمتك ناصية بيدك مال فيها حكمك عدل فيها قضاءك نسألك الله بكل اسم هو لك سميت به نفسك أو أنزلته في كتابك أو لمته أحدا من خلقك أو استغفرت به في المغرب عندك أن تجعل القرآن ربيع قلوبنا ونور صدورنا وجلاء حزاننا وذهاب همومنا وهمومنا وأبدل في مكان حزن فرح برحمتك يا أرحم الراحمين ولا حول ولا قوة إلا بالله ولا حول ولا قوة إلا بالله ولا حول ولا قوة إلا بالله سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين